laye atijo an baba wa won ma se egun inu igo egun inu igo yi bawo ni an ti se laye atijo ko si nkan to je tutun be an baba wa won ni ki won lo re mu ewe taba gbigbe taba bile taba kaba ki lodogidi to je ti bile to ba ti gbe won koda elomi akoko ma diba re ba so ko won diba ewe elomi o momo bi se ma diba ewe ni pe e won o fi ewe yen won o yi won ra rogodo dada won su won o fi aso we tabi ora kan won wa tabi kan gbe sinu abo kan won o fi kankan bo lori won wa fi deri re de ti oru o fi mu ewe to ti gbe ewe n gboro gbe da kan o yo je ewe to ti gbe dada tori ti ewe ta ba won ba gbe te ba diba ewe ti o gbe yo ra ewe to ba ti gbe e wa fi sinu oru to ba di jokere jokeji yo ti mu oru agbara o ti wa fun ewe nju ti tele lo te ba ti si ba oru re ni oko bulu yan ewe ni won o fi sinu igo e won wa re alubose elewe si ti ba ti re alubose elewe si won wa da ito mo lu si ti ba ti da ito mo lu si won wa gbe pamo koda elomi a ma sa lorun won je ki ewe ta ba yo je ewe ta ba to mu dada won re alubose elewe si ami to ba se pe won fe ka gbalagba na mo lu nbe won a ma fo bu oto yo die si kene kan be ta ba pe lo bu oto yo won lo die won fi si e wa gbe pamo sibi ti na o ti ma ra nidi oju na ni ma gbe si won pe lagbo oju bu na ami pe legun nugo sugba laye odi oni eyan melo ni gbe nkan soju na mo eyan le sa sorun to run ba ta si daada ke ma fa won omo mu oni je kigiri o mu omo to omo mi o se won kankan to se ma fi bi ha lenu koni je kigiri o mu omo koni je ki ile tutu o si lara omo an pe asan kan ni isebe awon eyan da momo isebe yi ara omo mo gbona ni fa ile gbona mo ibani koni je ki o duo lara omo